èèyàn wa nílé lóko ẹ jọ̀wọ́ èmi ọmọ yín Adésànyà aya ilé Yẹmí ni mo bá yín sọ̀rọ̀ ẹ máa wo Bísí Ológe show látọwọ́ ọmọ yín Ọlábísí Ẹ̀dúnjọbí ẹ ṣé. ẹ máa wí táwọn ń wí bá. ẹni ẹni bá wà. ẹ jẹ́ kó sun ẹ gbà sílẹ̀. Dọ́là ẹ pẹ̀lẹ́ ra díẹ̀díẹ̀. Daniya akébàtò sọ̀rọ̀ ewé dà. ẹjọ́ kù wẹlé ẹjọ́ kù wẹlé ọdún sí lórí. ẹyọ kù o. sọ́dọ̀ ẹja ni. ó yẹ bí ẹsìn a máa jọ́bù bẹ̀yẹ ó yẹ ẹgbẹ́ mi ìlé lórí. ẹ sún fún ìdákẹ́. ẹ jẹ́ ká máa nì sọ́ńtà díẹ̀ díẹ̀ nù káwọn ọmọ jáde ní ẹ̀dí ẹ̀jọ́ sọ́ńtà sọ́ńtà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ wá sí iná ló ti ṣe dé. ẹ bá wọn bù níbẹ̀ yẹn. ṣọ́fẹ̀ wà bẹ̀yẹ bá mú ṣọ́fẹ̀. díẹ̀ díẹ̀ ṣe oya afásúlẹ afásúlẹmán lóya díẹ̀ díẹ̀ náà ní fẹlẹ náà oya oya mú yàpẹ díẹ̀ sí wa afásúlẹ gba ẹgbẹ ọmọ yẹn oya díẹ̀ díẹ̀ náà ni. oya afásúlẹ ẹ bá lọ tá ní o. Mistura ya ẹjọ sà. Mistura bisimilayi kúrò la. ọmọ mi ọmọ mama. ọmọ ni. ọmọ yà tá Mistura. sẹ́yìn náà bẹ ṣe. àwọn tó tó gbé tó kọ́ ti lọ. àwọn náà ló gbẹ mí mo fà wá. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.